mou bien le kaka. Te ba wa lo tan. Ah ah. A wuye wuye te ni nsele. Ne pa la bin le yon waju. Ti nsele lo yin, le yin. Pelu pele pele ni ou fi wa si si sakani yin. To lo wambou fi wa fi le yin lo wo. Akba lo lon. Fa. Mou dupe lo wa yin. Ah, olon le jadu pe. E jeli, olon mou ni fi a yin o le. Amin. Lo jo kon kon. Amin. Ou bon ti ra wane a jasiri. Amin. Amin. Wa alaykum la hafizina akirama katibina. Ya Allah mon amant fo alune la brala fil rahim wa ina fu yala fin jahim ya silan nara ya umidin wa ma wanani bi ghaibin wa ma jikum ya umidin so ma jikum ya ya mala tamliku nafsi la nafsi shaya wa ya umidin an lai subhana rabbika rabbil izzati wa salamun alal mursalin wa husbuna min ash-shaytan rajim. Hello, hello. Oh, aku daji. O ti jawo alhamdulillah la zillah wa alhamdulillah alhamdulillah olohun ti mo si on so ba eleton e nkan te ma se ni pe just keep a tab on him, you know. Mi o fe ki e je ki anybody near sex si rara. Yes, and they try to keep a tab on him. See, finally F ba mi funi VIP treatment so that anybody near sex we won fe wa lo pollute mind there, you know. You understand? Very lola. Ma ti side the office very early lola. Shebo. Oh, alhamdulillah. Thank you very much for this vital information. Shungo. Oda. Thank you very much. My dear, kilo nsele. Aya mi. Olohun ti mo si nso Olohun eleton. Iroyin ayo ni mo gbo. Iroyin ayo. Lẹ́yìn mẹ́ta yìí, bí pé kí n máa ṣàìsùn. Èsì àìsùn àti àwẹ̀ àti àdúrà mi ni mo gbọ́ yìí. Alhamdulillah lọ́wọ́n bá. Ṣùgbọ́n náà rabi kára bí ṣe àti àwọn yà sí fún. Sàlámù alẹ́ mùsùlùmí ni wọ́n lè hamdulillah rabi di ala mi. Mo lè sùn sí. Wo náà sọ. Aya mi sùn. Ọ̀rọ̀ ògbà gbogbo bí. Tani! Tani! Aṣẹ́kù! Tani ya! Go down there! Move and fire you! Officer, you know this? Big bomb on you there! Kusili oti jade. O jade. Himalala! Oti jade pelu boyfriend there. Kilo de? Boyfriend there. Kilo her boyfriend there, no? Soon call me Williams. Soon call me Williams. Oh. Omo, former Senate president. Then. Alright. You. Keep surveillance on this house. Right? Okay, sir. Madam. Move. Wala sobe. Oje ya leno fun mi. Bi pe ru nkan batabata be yen sele lati go ikan mo wa ara won to sise buruku yen ori po gasa kini mo fe se suru ti ni re ati bi pe president e n pe mi ni gbogbo gba won fi mi lokan bale won ni ki ma yora mi lenu pe gbogbo nkan to sokuku olohun ma tan mole si gbogbo e. Mo dẹ̀ ní òpù pé lágbára ọlọ́run á rí mo ṣe sọ. Mo tọ́ ni náà. Ok, hold on, Joe. Ẹ wá, madam. Àwọn CDU officers kan bèrè ní tàmà. Kí ló làwọn fẹ́? Wọ́n kàn ní ó ṣe kókó dẹ̀ ṣe pàtàkì kí àwọn rí. Ọjẹ́. Ok, nìkan wọlé. Ok, ma. Joe, ó dàbí pé màá pè padà, mo ní àwọn àlejò kan tó fẹ́ rí mi. Later, sorry later. Ẹ ṣe, bye. Ẹ kú jókòó ma. Ẹ ra o. Ẹ jọ, ọmọ yín kọ. My son? Ó ti jáde. Ibo ló sọ pé òun lọ. Òun àti girlfriend rẹ̀ ló gẹ jáde. Girlfriend ẹ? Ẹ jọ, kí lorúkọ girlfriend ẹ? Abimbola Adetiloye. Ibo náà làwọn ń lọ.
Lakeside Hotel, no so fun mi pa won fe sere. Lakeside Hotel. Eh you guys, I just come out. Hey, excuse me, gentlemen. E jo kilo sele gan. And actually, enchanté ali pro fun. Emi mo yin wa danger. Sugbon Olorun lo ma koyo. Excuse me, e jo. Danger. Yeah. So kon dimi. Oh. Yeah. Que tia porco. Bimbo, ọtọ ni nkan to ni ma se nbi o kun eleyi kini mo se ha ibo re lawe sukun mi iwo ko lo se mi baba e lo se mi baba mi kilo po ati baba npapo emi ko ni baba ise baba mi ni baba ise but bimbo ti baba mi ba se baba e kilo ko ami jeje nbe mo de setan lati gbesan.